Sallallahu alayhi wa sallam. Ẹni tí Ọlọ́run fi ṣe role model wa.
我是的，的我弄他的六块钱。是啊，那个是的。啊，下句的，的我弄他的六块钱。我呢，阿布安的我，他说输了。阿是家里不要，我弄弄下那个，我来下你这个便宜的。我呢是阿布安的我，他说输了。也都是不要弄说开嘛，过年就工资结很大，我弄出嘛，我出些的点下。我呢是阿布安的我。说输了，总之我爸爸跟他那边，你就不这么爸爸，就不这么呀。昨天我妈到我那屋里都比大哥，我老婆吓得吓得个身。阿布安的我，他说输了，我那总之不直接被阿里王打那都冲大哥死，我老婆妈妈吓得吓得。我老婆吓得个身。阿比罗阿里佛的呀，我哎呀呀。Oh.
sallallahu alaihi wasallam o ni lara awon ise hasanati ni olorun ma fi bere kokan wa amin o ta ba fi sori re pa to je fi gba odo olorun tolara ni lo fi wan kale amin o ni na ko jo ko kale amin masha allah la quwwata illa billah amin azim asha do pa won bi wa awon to won fi se gateway fun wa wa si de aye yi olorun si fun won re Tọlọ́run fún wọn bí Tọlọ́run sì tún fún wọn tọ́ àwọn òun bí ní ọlọ́pàá àti wọn lẹ́sìn olórí. Ámì. Àwọn tí Ọlọ́run tún ṣe ní òǹgbò ni fún wa láwọn àfáà. Tọlọ́run ṣe ní aṣáájú fún wa láwọn ìmáàmù ìmáàmù láwọn ostars láwọn aṣòyò Ọlọ́run bá àti wọn lẹ́sìn olórí. Ámì. Àwọn tó máa tún yàn fún wa láláàánú ẹ̀yìn èdè ò lè dàgbà kọjá láàánú ẹ̀dá ò sì lè kéré kọjá láàánú ẹ̀dá ò lè lọ́lá kọjá láàánú tí ó bá yẹ pé lóòótọ́ ni dáńtò ó jẹ́ number one rich man in Africa òun náà tó láwọn kan tó ń look up to tọ́lọ̀ bá fẹ́ há tọ́lọ̀ bá fẹ́ di bá mi bóyá lọ́gbọ́n orí ni tí yá lọ́dọ̀ wọn. Bóyá ládùúgbà ni tí ń gbà látẹnu wọn. Bóyá láàmàràn ni guidance wisdom ti ń gbà lọ́wọ́ wọn lọ́nà àánú. Kódà ìyàwó nílé rẹ̀ ó lè jùmọ̀ láàánú rẹ̀. Àbẹ̀lọ́run gbogbo ọ̀nà tẹ́lẹ̀ kọ̀ọ̀kan náà ká fi ní àwọn aláàánú tí wọ́n ń rọrùn wá tí wọ́n ń pè wá síbi ire tí wọ́n sì ń dárúkọ wá níbi ire. Sáré wọn àjẹ́nà ní ọlọ́dún ìjọ sàbẹ̀lá. Ààbí. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ náà nílé ayé yìí, òun náà la ń ṣe bá ti ń ṣe yìí, ọlọ́run àti ìlọ, káyẹ̀ kó jẹ́ bàdé àjọ àbọ̀ fún wọn. Ààbí. Ẹ̀yìn wọn náà ọlọ́wọ́dún ìdí bàdé láyé láyé. Ààbí. Ọlọ́run àwọn ọlọ́pẹ̀ سيرهم بالماء والثلج والبرد اللهم ابدلهم دارا خيرا من داره وزوجا خيرا من زوجه واهلا خيرا من اهله واجعلهم من اهل الجنه واجعلهم من اهل الجنه واجعلهم من اهل الجنه اللهم انك عفو تحب العفو فاعف عنهم وصلى الله على نبينا محمد صلى الله عليه وسلم صلى الله عليه وعلى اله واصحابه وسلم تسليما كثيرا وبعد مكيوا ولوكيتو باو بامكو على في الله انا اوري اتي اوري ادي انجا سالك ما باو بوا بي مكيوا باو اتي مجد امام عقادي اي امام عقادي وان دينو ميجو سعادة عبادية Society of Nigeria Ìmọ̀mù àgbà ni wọ́n ní ààyè yìí. Ìmọ̀mù àgbà ni wọ́n nínú ilé tí wọ́n ti jáde. Ìmọ̀mù ibnu àìmà. Ìmọ̀mù kan gbòógì tí Ọlọ́run ní kí wọ́n jáde látara àwọn ìmọ̀mù tó pọ̀. Ìdílé bàbá àǹfààní wọn. Ìdílé ìyá àǹfààní wọn. Wọ́n tún múyàwó, ọmúyàwó ní ìdílé àfà. Nígbà tọ́lọ́ wọn tún ṣe àwọn tí wọ́n jẹ́ ọmọ wọn wọ́n yà àfà. Àwọn tọ́lọ́ wọn tún ṣe ní èso lẹ́yìn wọn, wọ́n tún jẹ́ ìmọ̀ràn. Ó ń ṣe kọ irú wá gàgà ìyá ọmọ ìdíbò ìlú. Wọ́n tẹ́lẹ̀ pé ìmọ̀ràn sàádọ́ta wà ní ìyá lábẹ́kẹta ni wọ́n. Wà fi ń lọ fọ́n sí pàyẹ̀rú ọmọ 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 tó lè fẹ́ ọlọ́run tó wá gbẹ́gbẹ́ láyà ẹ̀ dé sẹ́kẹ́rà mọ̀s lókè léwu. Wà fi ń lọ fọ́n sí pàyẹ̀rú ọmọ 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 ọ
ونسأل ربي أن يكون غدا يسرا. Alhamdulillah. Honorable Osir,
ajadi ẹni mọ̀lẹ́ra ẹ̀yà ìlú. Nínú dáadáa, Ọlọ́run ní kẹ́ ti rí ṣe tẹ́ ṣe sọ̀stẹ́ni rẹ̀ nípa ṣe tẹ̀ sí ìláyé ní Bàrà House Next Day Mosque. Ọlọ́run ní kó ṣojú ẹ̀mí wọn. Gbogbo ohun tí àwọn èèyàn wà fi ṣínú lásìkò yẹn lè so ní oní port water. Ọlọ́run ní Ọlọ́run ní kó ṣe wà ní ìjọba gbára. Ló fi jẹ́ pé lo èmi dáadáa torí ọ̀la. Ẹ̀dá ẹ ṣe rere. Nítorí ọ̀la. Ọlọ́run sì mọ̀ tí ń ṣe tọ́lọ́ bá ní kó òun kó orí yọ papọ̀.
àkọ́bí anáyírọ́ bá ń dín kó máa bí èyí fún yín. Ọ̀rọ̀ lẹ́yìn kò lè ìyá náà láti máa ṣe gídíò láti máa kọ́ máa kéwú láì lómi. Táwọn ọba ti wá pariwo sókè dáadáa torí àfẹ́kọ̀ àwọn èyí wọ́n dá ń tọ́ àìkéwú bíi nobel. Èyí ka káyọ̀ kéwú tẹ̀lé ka nobel tó máa kéwú lójú bá yàrá o. Ó kà sókè ni. Táwọn ọba ti wá pariwo pariwo wọ́n á nídìí omi. Ìpítàwá ti ń gbó òyìnbó àwọn ẹ̀ màálì lára táìtì tí kò ní ẹgbẹ́ àná nìyẹn màálì. Àṣìlá àwọn tí wọ́n ń kòmí màálì kò dìsí. Aláwọ̀ tí wọ́n ń kòmí ní àbá àdìsí. Aláwọ̀ tí wọ́n ń kòmí ní òsítáàsì. Àṣìlá àwọn tí wọ́n ń kòmí ní ìbọn.
Although somebody may, you are 100% like Prophet Muhammad or somebody. And me and you. Where your strength lies is the beginning of your weakness. Never underrate anybody. Never pull down anybody. PhD Paul, Larry Slam, Lara Challenge you are pulling down syndrome. Whereas our Funawani Lati encourage our Funawani Lati enlighten our Ibarra House State Moss as a case study. About my mom will say, what do you want to go to work? Baba, make sure I have just for work. Baba, make sure I have just for work. I'm only around to be there. Challenge.
ni ka wa yi bọlọ na ti sọ wa ipe ni kọra bismi rabbika ladhi khala imanon koko fi appreciate that for allah ajo wani ti ajo wani ta'allam fa inna al-ilma asyan lil fata e so to da ju lo fo maniya min al-illati asina'i inda takallumi asima balode ati mo esin ko si kan to je fo wa ma seyin me ila alam yazid ilmu al-fata fa ibahuda ewo ma ba ibili ti mo ba ten bo ibo ba mo so lo ni wa sai ya ta hu ti mo ti so lo ba mo so lo ni adina wa abula abu has ida wa ni meti ni wa ko se ni kan to le fi kan re mo lutu ila alam yazid ilmu al-fata ba ti mo be ko mo wa iyen to mo ti pe ko si ti mo de ti mo ni relevant wa ni ba hu da o ni se islam ni to ni mo ri wa sai ya ta hu ima yo ma te jo ka ti mo pe ti mo ba nlo adina wa abula abu awa to si mo se islam ah to se to si mo se islam Oba shiri wa anna Allah awda fitnata tuta shiri arwana wa tushi uzina kaduma lomani o fi gele ti o deni a mole lawo imana ala ala bi lo wani jama amen awa de mata atmo wa sini awa na she consult ama afawa omo ke o shi na wala lo ama afawa doctor wa دكتور خضر مصطفى حفظه الله صلى الله عليه وسلم آمين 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 Challenge number 2 that is now this is sharp about fun osuluni as Allahun Allahun propel here bi asha wa imam ani moto to rin lati Islam is a pristine religion o si un to she Islam awa musulmi ka she gidi o ka yara o America kan to she gba Islam oni I wish I know Islam before Muslims Depo pele ni awa muslimi bi o po egbe sori bi gba to ye po to ba da jenna won a so pe oya o eyin egbe bayi e to bayi ni ka ko wa jenna depo pe temi ati ko ba sinu egbe yen mo o ye bi kankan depo pe o ti e fe ki omo egbe awon ko fe latare ti e se mere omo egbe lo bi ela ko ke islam se ko wa ni e me da ro egbe kan wọ́n pa àpò ẹgbẹ́ mẹ́múrí ẹ̀ ó gbọ́dọ̀ tán bẹ̀rẹ̀ èèyàn tó mọ́tẹ́ máa kalẹ̀. àwọ̀ ní wọ́n lè ní ìwé wá tàkù wá. àwọn àti wọ́n sọ ẹgbẹ́ ní ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ìsìláàmù àwọn àti sọ ní ẹgbẹ́ òṣèlú. dípò pé a ti ní dọ́kítírì tí wá gan fáwọn ẹgbẹ́ láà ń pèlè pé ìsìláàmù. And I'm sure she's relevant to this. That's why we're very relevant to us. We're going to lie here. But we are going to be busy. We're going to see man. Like this, she's going to be on you. We're going to be on you. Hey, imagine what we do to you. You know, I'm sorry, we didn't want to be ours. I want to know what we didn't want to be in the room. I want to say, I don't want to have a idea. I don't want to be on my back. I want to have a shit. tó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ a sọ pé ti àwọn ẹgbẹ́ yìí bá wọn a sì sọ pé ẹni tí ò bá ṣe wọ́n kò rán lọ torí islam dá dúró fún rẹ̀ socialization ló bí àwọn ẹgbẹ́ tá à ń dárúkọ yìí ká lè ba ààrẹ ní bámi ká lè ba ààrẹ ní ẹ̀kọ́lẹ́jì wa
that year we fear is by your kind of shape for our tia ye property by your kind of shape for our kesha for my way that was then the jama what about that was then now Islam. So Islam first. Islam, you don't need universality. And it's a lot of people white as a tree, put it away. And why shall I hear you what you white, white, put it away? And why shall I hear you what you were white and blue, put it away? I remember coming to the official world for now. What's it mean? But I won't put in Islam. La primary and salary in primary school, secondary school, now I will be primary school, secondary school. Now we are my bed between one shisha takutakum, see your color power in our few boss over to that alarm and leave with one to an infatti and assembly. But I want to go from my bed, you know, as I saw the room. I want to go to the bottom of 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 the Islam is not a but I have a new Alan Birriwa, Tepua, and I know what I know what's okay. I appreciate Alain and Farid Alain. What you meant by it, what she meant by it, Eric is going to be Muslim first before any other thing. What I want to Alan Birriwa, Tepua. Any two of our shall we get me? Now, find it by your own. If you see, I would lose on it. Even oh, yes, your money, get a more fee or come in it. I took a watching you, who go on a better. Who knew which way? I said, you see, war. Only a jack shop, only a jack up, you know, come back. I share. Only you get a little one, you know, my yard. In the man moving, you know, if you are too fast, you know, Islam is coming out to appreciate around here, brotherhood. You see Islam before any other thing. Before tribal mark, before tribal affiliation. Hello, me, in Luno Muni. Islam law. And me, party, no one who could do Islam law. And me, talking Libya around the social club. I didn't come in that way. No one could do that. No one could do Islam law. Oh, my yes, it's a deep money in the area. Oh, yes. O koja ile aye da wa yi o da jennafa o da omo ti ya wajo bi ti o baba ashe islam ateni da jo je muslimi da jo kirun occasionally brotherhood ti wa o lati wa stronger and permanent ju teni ti ya wajo bi wa ati baba wa what a wanu ala libere wa tamwa o ta o se ka se to je jo na bayo o na ni pe eran ayin lowo what a wanu ala libere wa tamwa membership irrespective of affiliation e brizirai e shanurai e shirai o ti showo what a ibe wo ولا تعاون على الإثم والعدوان. كم ياسي قسم واتوب واتجوا الشديد إما نقول يوم. ولا تعاون على الإثم والعدوان. كم ياسي قب تاجي تلو وافودا بجا فا تبعي. Encourage you are only in the beginning, come on, all you. What out of one room? And I didn't see what you are. What does it mean? What are you in the beginning for? How did I eat? Gossip people, would you come back? Demoralization, would you come back? Blasphemy, would you come back?
kama judge ra wa o je kan be en da wa ni ko gberu se ti e lowo e ma embrace lowo e o fe da jo ru niye o fe da community ru niye ko ti woju e to wa nle ko to be ni so ko wa meni ti o si bi ni yo wa se da oro re be ko wa conclude e be a o ti wa se niye ko conclude re pe lo se ko conclude re pe ba da lohun iru se si yen Afin ba personality ara wa je ni. Imada wala limyo alo. Dale. Imada ikorirale. Ifemero da wala wa ti ni. That wa encourage hatred da da. Wala ta wa nu ala limyo walu ti wa. Oda. Kama encourage money won pe. Afami gan. Te wa ko money won podo re. Ori mo ti gbo. Olorun ba wa pelu e. Yo a show any ti won gbe oro re wa ni to ba ti ko ma to si lodi a ro ko da e wa mi o teni e wa ti de yo ni ha aba wa so won to so le kan yen ni pa ba yi bi wa so o ko ona da wa ga na bala wo jo ti ma fi de discourage to won ma ko ni e kama e da te ni e o wa la la challenge da ni la wo jo wa another challenge o ni adamu nafaqo fi sabilillah I mean, so you are not alone. Who would have asked that you are not alone? He has saved a permanent savings. That says, Ibe, that one you do go, the gemon. She will not share it, but you have to share it with me. The value of it is me. He may wonder why you are sure. Kódà mọ́jọ́lá ṣe wọn prefect wọn máa parí rẹ̀ tó dà wọ́n lè máa gba fẹ́sẹ̀ bí ilé láti lọ́dọọdún wọ́n lè máa lọ́ọ̀jì rẹ̀ lọ́dọọdún. Ṣèbí mọ́jọ́lá ṣe lẹ́kọ́ yìí tó ọ̀gbọ̀n ní sí ta wọlé tó dàbí pẹ̀lú ṣe náà wọ́n mọ́jọ́lá ṣe àmẹ́bí ní Madina. Ọlọ́wọ́ ní ìwọ sẹ́lẹ̀. Ó dà bẹ́ẹ̀ ọlọ́run sì ní kẹ́ yege lórí ìyẹn ọmọ mọ́jọ́ mọ́ padà sí àbúrò. Àmì. Is a responsibility to many communities to one under it. Islam only get bad, Islam only get bad. Oh, to last in the church. But voluntarily, we won't see any of the company that want to see your loan and Tony come if you appreciate our power. Lára àwọn tí ó jẹ káà fà rúgbùdó sọ nìyẹn. Lára àwọn tí ó jẹ káà fà kó appreciate wa nìyẹn. Wọ́n tún fẹ́ bá wa lọ sí ibi tí tẹ́lẹ̀ lọ. Lára àwọn tí ó jẹ káà fà kó appreciate àwọn programs wa lè tí ó wà modern tí ó sì wà moderate. Ṣùgbọ́n àwọn àfà tá a bá tọ́jú wọ́n dùn lè wá jọ kó rí jọ kó wọn ọmọ. Wọ́n wá gba ìyá láyé owó lọ́wọ́ wa owó lábẹ́rẹ́ tẹ́lẹ̀. Àbíjọ wá ní àgàgàjọ onímọ̀ wọn ò ní parí rẹ̀ bọ̀rọ̀. Bí ọ̀rọ̀ bá ṣe ń dé sí báyìí láti rẹ̀ ọmọ ọ̀rọ̀ pé aṣẹ ìbẹ̀rẹ̀ náà ni o. Wọ́n ṣe onímọ̀ dáadọ́ méjì alẹ́ láti kó ọ̀rọ̀ níbí. Kódà wọ́n tún tan ná nígbà onímọ̀ yìí o àfòrú ṣe ni o. Torí mọ̀lẹ́kà tó wá mọ̀ wọn sáré bí ọmọ Muhammad. Wọ́n ní alẹ́ ló ní àti káwọn ṣe wà lẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ tó fi ń tàwà dé bẹ́ẹ̀? Torí bá wà tá a jẹ́jẹ́ máa àpùṣéètì wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó lọ fi gbaṣẹ́. Ṣé gbogbo àwọn àfáà náà ló wà gbaṣẹ́? Ṣé gbogbo àfáà wà gbaṣẹ́ tán sókè mọ̀ sọ̀jẹ̀ máa? Ta ni yóò máa dáhùn fún ìmájẹ́sì tàwa ni? A ní ìdí àwọn àfáà tí wọ́n jẹ́ full-time scholars. Nítorí pé anytime tá a bá ní ìdí attention, wọ́n fi ka ara wọn available. Àti lo logistic ò ní nira fún wọn. Tí wọ́n ti mọ̀ pé ó ní ohun tí ẹ̀ ń fà wọn.
ni mo te bi encourage ja won lo so si ni o quarterly ni o weekly ni o won ba ti biro alorun wallahi wa rabbil kaaba ti mo ba so bi mo maka ti mo to di mo madina wallahi alazi mo ja ara mo ja won mo nigeria lo elo ko le eyan ni won ni mo na fe survive ustaz na fe je o fe komo to na sound to do school to da lati ke fi imam do kan bale lati ke fi afa do kan bale ko focus lori wa ko ma ja nitori ti wa spiritually morally ko ma defend the progress wa ko ma protect the interest wa atwa na kari ti won ro lara je to mo fun wa baba se niyan ije ni kan leni to ja fa ni ru be ko da ma se ti si mo to comfortas ustaz lẹ́yìn mẹ́ta ṣe fẹ́ ṣáàzù wá dà ronú àti sanwó olé iṣẹ́ ọlọ́run sí ń tẹ̀síwájú bí mẹ́ta ṣe ìbára ṣe tóbi tó tí ṣáàzù wá kọ́ sílẹ̀ ó léwu yóò kọ́kọ́ gba náà lẹ́yìn ìgbà tó wá gba náà yóò mọ̀ fún rẹ̀ lẹ́yìn ìgbà tó wá mọ̀ fún rẹ̀ yóò wá gbogbo iṣẹ́ yẹn wá lọ ní rọrùn kí ló fà tó fi rí bẹ́ẹ̀ nígbà táwọn jẹ̀mọ́ náà making basic amenities available for new stars. We are on Facebook, Muslim community of Nigeria and all over the world. Kí community tó bá ṣe ibi tó láàrin kó lè mọ̀ pé àfáàtìlẹ̀ àwọn ti ní pásá. Kí community tó bá ṣe kò ní ẹ̀ka tó fún wọ́n lè mọ̀ pé àwọn ò tí parí iṣẹ́ yẹn ó tún níbi tí ẹ̀ka àwọn ṣe yé. Tábá encourage àwọn àfáwa tá a appreciate àwọn àfáwa tá a make life more easier for them, wọ́n focus lórí ìlọsíwájú community. Kì í ṣe gbogbo àfáà ni ó gbaṣẹ́ bíi tiwa. Ìṣe gbogbo àfáà ni ó tún lọ kọ́ṣẹ́ bíi tiwa. A sì ní àwọn àfáà kan tí wọ́n jẹ full time àfáà láwùjọ. Mo sọ sí wọ́n mú sí ilé ẹ̀kan kí wọ́n tó ní àwọn àfáà tí wọ́n sanwó fún lóṣooṣù níjẹ̀gbogbo. Mo mọ̀ sí by chance fún òfíṣẹ́ báyìí. A tún yọ débẹ̀ ní pẹ̀lú. Irú dáadáa bẹ́ẹ̀ náà, ìwọ náà lè embrace wọn àfáà, ó lè mọ jẹ̀bi torí gbogbo yín lọ́wọ́ ṣe fún mi. Wọ́n mọ àbúrò yìí wọ́n lọ ti ṣàánú láńlọ́ọ̀dù yìí náà. Ọlọ́run tó ní kí ìdákọ̀ mú náà kó tún máa wọlé. Wọ́n máa jó bàjẹ́. Ọlọ́run ti ṣàánú bàbá. Wọ́n tún ti ń jẹ wọn mọ́ lọ jẹ jẹ́pẹ́. Wọ́n mọ ìkíní ni àwọn náà ní iṣẹ́ tí wọ́n lọ́wọ́. Bàbá ń jáde Monday, àwọn náà jáde lọ bí iṣẹ́ tí wọ́n ní. So not specifically about this community. Whatever challenge I raise here is not meant particularly for this community. But I discuss the topic here holistically. Fáwọn ọmọ community tó bá wúlò fún tábá bára wá bẹ̀ ká lè liberate wọn, ká lè tọ̀ wọn sọ́nà. Ìnásójú ọ̀nà tọ́wọ́ ohun ọlọ́run ti fún wa ṣe. Ìnásójú ọ̀nà tàwọn àfáà ọlọ́run ti fún wa ṣe. Èyí tá a tún lè náwó sí òun náà ni ohun tí ó empower àwọn ọ̀dọ́ láwùjọ. Tọ́jọ́ òfin ní máa wórí èèyàn káàkiri bí láti lọ ṣe wá sí láàárọ̀ yìí àfikún wọn. A ní bí orí ẹja ẹlábùn èmi gbádùn Titus ní ẹja téyìn fẹ́ràn. Torí láti òkè délé ẹja wá fẹ́ jẹ Titus láì tí láì ní tu kankan dànù. Ó rọrùn fẹ́mi. Titus ó ṣe ń ṣọ̀rọ̀ tó yẹn fún láì bẹ̀. Àwọn ọ̀dọ́ wá fi orí ẹja Titus ilẹ̀ wọn ò jẹ́ o. Wọ́n forí adìẹ́lẹ̀. Wọn ò jẹ ẹgbàá tẹbí gbà kékeré tí bàbá wa bá pàdé ẹ wọn ti fẹni tí ó gorí nínú ilé wọn ti fẹni tí ó gorí wọn ìwọ orí wàá fi kọ̀ǹpìtì ẹ. Orí ewúse ògúnfe owó àgbẹ̀ ọ̀bá wọn ò jẹ orí ààbò wọn ò fífi ṣe pẹpẹ sú orí èèyàn bíi tí wọn ní wọn wá káàkiri. Àwọn ohun ńlá ìrìn aṣọ ìtọ́rin ọjí. Kí a ní pé òun fẹ́ ṣe ìyàwó cross orí èèyàn bíi tòun lòun mọ wákàkiri àbẹ́sẹ̀ òkú àbí fún òkú lòun mọ wákàkiri tó bá lọ́wọ́ náà lọ́wọ́ náà kàkiri ó fèrè àjẹmáà.
fi ṣe jẹ máa kò fi ṣíra ara rẹ̀ wò ọ̀nà táwọn ọ̀dọ́ òfin ní wà attract or attracted sí irú ìwà tá a sọ yìí a ń láti pa àwọn láwùjọ iṣẹ́ I pass my neighbor làwọn wọn kọ́ rárá wá táwọn náà bí wọ́n fẹ́ máa gun àbí tí wọ́n fi ń kún mọ́tò tó ju ti lẹ́kṣọ́rọ̀ àwọn lọ ẹ̀yìn bàbá adáwà bèèrè lọ́wọ́ yín eléso pàtàkì fọ́ṣká yín fún wa ẹ sì lè sọ yẹ 1000 mọ̀ pé kò ju 1000 lọ kò lè wọ million nígbà tí ra fọ́ṣká yín eléso yẹ 1000 dẹ́bìrà ẹ sì lè sọ sórí ibẹ̀ ẹni ṣe gbogbo tẹ́ẹ̀fì kún lónìí tẹ́ẹ̀fìrà kí wá ló dúró ló fà á láwùjọ ní sí tí ọ̀dọ̀ ń compete unnecessarily kí ló fà á tí wọ́n fi rò pé àfihàn àwọn bẹ̀rẹ̀ láti ibi tó háì kì í ṣe pé àwọn fẹ́ máa grow gradually torí pé ìwọ̀n tá a fi ẹ̀pàwọ̀ àwọn láwùjọ kò tó nínú ọ̀nà ọlọ́run kò pẹ́ tí mo ṣe tán ní primary school ok kí ló ṣe tán primary school gan mo wà primary 4 èkó ni mo ti lọ primary school mo sọ fún àwọn afáwà mo wá rí ọ̀rẹ́ mi kan láwọn ọ̀rẹ́ tá a máa jọ ń gbọ́ bọ́ọ̀lù dáadáa ó wá ra aago army colour báyìí rọ́bà aago onírọ́bà yìí a ṣe ṣe tá a sport lọ kò pẹ́ tó tá a bá ti fẹ́ gbá bọ́ọ̀lù á bọ̀ uniform aṣọ táwọn sókè yẹn á bọ̀ yóò kú ṣòkòtò àti singlet tí a fi ṣe tá a sport yẹn so yellow house ló wà yellow house lèmi náà wà tá a bá fẹ́ juice ra wa sí inú ilé tájọ gbá bọ́ọ̀lù ibi kan náà ni wọ́n fi àwọn bẹ́ẹ̀sì so wọ́n ti rí wa bí ọ̀rẹ́ tí a ní inú tó common so tó wá wọ yẹ́lò ìlú wọ yẹ́lò wọ́n wá ní kó díjọ kan ọ̀gbìn láago lọ́wọ́ ẹ̀ ibi wọn láago kàrá kí n jí tiẹ̀ the next thing tí mo rọ́ ní pé bọ́ọ̀lù mo ṣe lè rọ́ ibi tí mo ti ń rọ́ pé bó ti gbóhùn ní ti rọ́wọ́ níjọ́ yẹn tí mo délé bí lára àwọn táwọn jọ ń gbélé tó ń ta búrẹ́dì mo yẹ ní adéwáyọ̀ mo fẹ́ lọ bakery o ẹ má ṣe lè pa o mo náà yẹ máa ń gbé pọ̀npọ̀n yín torí pé ó ti ní pọ̀npọ̀n tí wọ́n fi ru búrẹ́dì yẹn mo lè tẹ̀lé wọn lọ búrẹ́dì bakery yẹn bí ìwọ̀n tó pé ọlọ́run kan darí mi pé òun wá owó ibi tó ti rówó ọlọ́run là kalẹ̀ nígbà tá a dé bakery yẹn báyìí mo yẹ bí wọn ìyá ẹ̀ ṣe wọnú bakery báyìí ọmọ ọ̀la ìgbòho kan lẹ̀ níbi tí ó ti rí wọn á lọ bákan lára àwọn tí wọ́n ṣe iṣẹ́ ní bakery yẹn pé dàpọ̀ mu ẹni wọ́n fẹ́ báyìí ṣiṣẹ́ bí kí ni ẹtú jọjọ orí mi kí mo lè báyìí ṣe wọ́n ní àkọ́kọ́ náà àwọn òrùkú ewu tí wọ́n lè ṣe wà mí ẹ ti ẹ̀ṣẹ̀ sọ́nà agolo rèé mo ti fún ọ ní àwọn options oríṣiríṣi wọn ní torí pé mi ṣiṣẹ́ bí ìlé hádùú agolo kí wọ́n bá jẹ́ kí gbogbo ẹ̀ tẹ̀ tó lóun ní ṣẹ́kù tó ń bá wọn ní bẹ́ẹ̀ tí àwọn yẹn bá wọn rà ẹ ó dáa tó mo lè ṣe wọn ní ó dáa tó olókèrè tó ń pọn mi yẹn torí pé báàbò tó ń rò wọn lè rò ẹ ti bá rí sáìsì mi màá rò wọ́n ṣe wá igi ọ̀dà ńlá fún mi nìyẹn o mo lu igi ọ̀dà tá a tó sì níye tí wọ́n fún mi nígbà tí wọ́n parí owó òjọ ni nínú àwọn ọlọ́run mo rò pé ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta bàbá wa wọ́n wà píya wọn láàrin ọjọ́ mẹ́ta lọ́sẹ̀ ọjọ́ mẹ́ta tí wọ́n fi wáyé ìfífi lọ wo mi ní bakery ọwọ́ ẹ̀ máa ń ṣe ìṣe sọ sórí ìfún yìí wọ́n láyà àbí ìfún ti rí owó aago yẹn pé kí n wàá rà á wọ́n ti rí ọ̀ owó tí mo ṣiṣẹ́ rẹ̀ kẹ́ tó délé iṣẹ́ kẹ̀ ṣe ilé kí wọ́n náà ti ṣiṣẹ́ ní àgbẹ̀ tó wọ́n yẹ sọ pé ilé tó ní wọ́n máa lọ káwọn fi dé ṣe ilé kí wọ́n náà ti ṣiṣẹ́ fún náírà mo tẹ̀lé ìyá akíkọ́ bakery wọ́n á bá wọn tí wọ́n ń pọ̀ mí lọ́wọ́ ní ìsọ́pọ̀ mi mo fẹ́ fún fabrication lọ síbẹ̀ o wọ́n á bá wọn tí wọ́n ń pọ̀ mí lọ́wọ́ mo ṣe kí ni èmi náà máa wọn wo mi wọ́n á wọ́n ṣe ní ṣúgbàdì lóló fẹ́ ràn ní bẹ́ẹ̀ ni èwo ló wá fẹ́ ṣe níbi ìgbà ìgbà gbé ohun tẹ̀sí kókó fẹ́ ràn ní wọ́n láì fọ́ sí ṣìkúrò àwọn nínú tí wọ́n máa ń sábà ná wọ́n sì ka nínú tí ẹ jáde báyìí pé ṣọ́ọ̀tù gbàdì lóló fẹ́ ràn ẹ̀ náà bí àbùkà tú àti àbọ̀lọ́rẹ́ ẹ̀dí lọ́rọ̀ alákọ̀tí kúyọ̀
Labẹ́ pé ká ń ná sójú ọ̀rọ̀ tó rọrùn lá wa. Láti bí
tí àjọ náà ti wà àwọn tí àjọ náà ti empower wọn lé ní 3000 ẹni kọ̀ọ̀kan ò sí benefit less than 100,000 kọ́tà mẹ́rin làdínlọ́dún ní kọ́tà kọ̀ọ̀kan àárín sí àwọn èèyàn 40 times 4 kí ló fún wa 160 people bá ti ń ṣe nìyẹn wọn ò sì ní kí wọ́n sanwó yẹn padà díẹ̀díẹ̀ ẹ tó ní irinṣẹ́ ọwọ́ wọn pé fún ẹ tó ní ìdí ẹ̀páwámẹ́ǹtì ìmọ̀ wọn ní kó lọ kọ́ tó bá ti kọ́ wọn pè níṣẹ́ fún irú yẹn ni ó jẹ́ kí òṣè àtiṣẹ́ ó dínkù láwùjọ nígbà tó yẹ pé ànáfọ́pọ̀ tó jẹ́ dóólè ọ̀ràn yẹn ní ká ṣe àṣe wáàsí ẹlẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ṣe níbi láti lọ ṣe wáàsí níta gbangba lẹ́yìn ọ̀rọ̀ lórí ìsàká ni pé tó wá tó bá ti tó 3,060,000 tẹ́lẹ̀ kò tó yẹ tẹ́lẹ̀ 2.5 million ni tẹ́lẹ̀ ṣùgbọ́n as at today tàwọn rate gold pa 1 kilogram tó pọ̀ ti 36,000 multiply by exchange rate tọ̀dọ̀ wá bí ohun tó fún wa gbàtà multiply ní 3,060,000 naira which is the sum ẹ tó wá ní more than 3 million lọ́wọ́ kò rí ìrò tí bó yẹ kó ń forí korí pẹ̀lú àwọn ìmáà pẹ̀lú àwọn elétò mọ́ṣáláṣí ní pé 1/40 inú ẹ̀ o àbí tó ń fọ 2.5% inú owó yìí bó yẹ kó ń pè é lẹ̀ kí wọ́n fi ẹ̀páwà jẹ̀mọ́ pàápàá jù lọ àwọn ọ̀dọ́ ọ̀dọ́ wà lé ọdún kìíní kejì kẹta and anaidu han lẹ́yìn ọ̀jọ̀gbọ́n náà sọ she is a devil workshop àwọn devilish workshop yẹn wọ́n manifest nísìnyí àwọn pariwo láì gbé láì fà wọ́n kun lexus wọ́n kun muscle tí ò lè explain báwo ló ṣe rówó yẹn kí ló fà á torí pé religious body náà fi responsibility rẹ̀ lẹ̀ àṣé àwọn àfáà fi responsibility wọn lẹ̀ wọn ò ṣe òun ló degenerate dé lẹ́wù kọ́dọ̀ náà wà ó pé tí olórí bá ṣe bó ti ṣe yìí àwọn náà ṣe ìtọ́ àwọn náà fẹ́ survive nígbà táwọn olórí náà wà bẹ̀rẹ̀ sí ní gbé orin kátikati tí àwọn òbí tí ò mọ tí wọ́n ń ṣe ń play fáwọn ọmọ wọn nínú ilé dájú lẹ́jú sanjú ranjú wà ẹ̀ka òun lẹ́yìn jí gbọ́ nínú ilé kí wàá ló fà á táwọn ọmọ náà òfin ní dájú ọmọ dájú dípò pé ó ń tọ bàbá rẹ̀ lọ sórí ilẹ̀ ó dájú ẹ̀ máa wọlé owó lẹ tí mo ṣe ra o ó sì pa bàbá rẹ̀ síbẹ̀ why ó ní torí pé orí ìgbà tó òun wọ́n sọ pé òun wá ọmọ dájú dípò pé ìyá rẹ̀ narrow escape from death látorí òkè ló ti jáwá láti window ló bá jáwá látorí òkè kí ló fà màdà ọmọ ẹgbẹ́ ṣe ayé léṣe ni ṣé ẹ wà òkè ọlọ́wọ́ wà òkè o ọmọ ohun tí òun wá kí ní lẹ́yìn ó fẹ́ kọ àwọn oníṣẹ́ ní o wọ́n ti mú ọ̀bẹ jáde ló fẹ́ gbé òun lórí o ọmọ yìí ni bá ó ní òun fẹ́ òun nídìí mọ́mì ẹ wá wọlé mọ́mì máa ṣe bìbí tí bẹ́ẹ̀ yà fún yín ibi táwọn ọ̀dọ́ dájú lé nìsín ni ẹ bá ti wá sọ ọ̀nà yìí girlfriend àìmọye boyfriend tí wọ́n ti pasáyé lẹ́ pé working corpses ni wọ́n láwùjọ àwọn ọmọ tí wá ọlọ́mọdé kọ́kọ́ sọ wọ́n lọ́wọ́ ọlọ́mọdé wọ́n yà yàkúyà ọlọ́mọdé má ṣe wọ́n lọ́mọ láìsá má ṣe wọ́n lọ́ta ara wọn another challenge is rough on muslimin and islam òun ni báwọn ọmọ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lágbàlagbà lọ́mọdé tí ń kó ní islam látara pé àwa mùsùlùmí à encourage ara wa tó à appreciate ara wa tó ẹni tá à rí fọ́jọ́ kìíní kìíní kẹta nígbà tá à ti rí àáfàá lè ké wú tá à bèrè rẹ̀ tí ò láwọn bèrè jẹ̀mọ́ nígbà mọ̀kánmọ́ sí ni ó dà ẹni tí è ṣe mùsùlùmí ó lọ wò sọ́lọ̀ sọ́lọ̀ lárábìnrin ẹni pé o tún wá wò mí èmi tí mo ń yàkàyàkà ẹ̀sìn tí mo ń wà lẹ́bi nígbàtara rẹ̀ yá tán òun fúnra ẹ̀ ní sọ́kùn fẹ́ sá pé kí á rí sí islam lónìí
fún àwọn ní enough attention. Káwọn tí wọn ò lẹ́sìn má bàa fún wọn ní attention dépò fún wọn àrùn bá bíbẹ̀ lè sí wa. Wà ní ná dínà ìdá láàyè. Láyé dínà bí ṣùgbọ́n ẹ̀sìn kan ṣó tí gbogbo àwọn ànábí ọlọ́run ń wá tóbi lórí àdébí wa kan hàn náà. Ọwọ́ ní islam. Ayé yóò tàbí gbéra lè sí láàmà dínà aláàyè gbogbo àrà ni. Wow, àwọn tá a fẹ́ ń fa ẹ̀mí wọn sínú islam ọlọ́run fún wọn sínú ìran zaka torí wọn ènìyàn fẹ́ràn ẹni tí bá náwó dáadáa sí ẹni tí máa ń fún wa ní jíjẹ tó ń fún wa ní mímu bàbá ìkẹyẹ pé torí mo rí ìmọ̀ hussein mo ṣe fẹ́ràn wọn láìláàlẹ́ sórí dáadáa tí wọ́n ti ṣe sí wa ń gbà tá a jẹ́ kankan ni. Àwọn abẹ́rẹ́ bá wa rà fúnra wa ní síta àwọn arúgbó material tó wà. Ah, ilah, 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 ilah
jẹ́rù méjọ́ kan náà láwá fílẹ̀ bá ṣe wọ́n ni akọ́kọ́ fi ìwà rẹ̀ lẹ̀ ẹ̀mọ́ yóò dé tí àwọ̀ wáyọ́ ìmọ́hùn tó mú wa lọ táàtẹ̀ ṣe bí pẹ̀tà wọn kéwọ́ rárá àwọn ṣe ìyàwó kan ní unilag kó láàrin èrò wọn jókòó sí tó dáwọn ọlọ́fẹ́ tí wọ́n rí nígbà tí mo rí bá àgbàrí náà ṣe lẹ́yìn ìròyìn ìkọ́ni ní ohun tí súnà ní ká máa ṣe bàbá ọlọ́run ni mo kọ́ sórí ìwé fún wọ́n ṣe rántí mo kọ́ sórí ìwọ̀n orí yìí sọ pé kíjà máa mọ̀ pé mi ni mo pè wá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ dání ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fẹ́ bring about change or development ó fẹ́ kí wọ́n mọ̀ pé mo mú kíníyà wá ẹni tá a sì máa ń bẹ̀rẹ̀ èèyàn lòun náà òun náà ní feelings lára wọn ti ń dá òjò mi yìí so change your dawa methodology address people appreciate people and let them know the right from wrong amicably not overnight bí bẹ́ẹ̀ kọ́ forces méjì orí fídíò yóò fún mi gbára wọn yóò wá lọ́wọ́ bíi àwọn ìfún ọmọ ìgbà ni o adamu takọ tó ìjábọ̀ mùsùlùmí ṣe lọ síwájú wa ń pọ̀ sí bóòlù láti ran ara ọwọ́ sí bóòlù láti fara lọ́wọ́ sókè sí ní gbogbo ọ̀nà tá a lè fi ṣe. Lẹ́nu iṣẹ́ ni o, lẹ́nu bísẹ̀sì tiwa ni o, bóòlù àti ìrànlọ́wọ́ ara lọ́wọ́ sí. Àwọn tá a jẹ́ wá ń lọ táà gbà wọ́n mùsùlùmí sílé irú tírítì wò láfún wọn. Àwọn tá a tún jẹ́ tenant tá a jẹ́ mùsùlùmí lọ́jọ́ àwọn muslim landlords irú treatment wò láfún property wọn. Àwọn tá a jẹ́ lọ́dọ̀ tá a gbà àwọn àfáà tí wọ́n ń tọ́ àwọn ọmọ wa ń kéwu sílé irú treatment wò láfún àwọn àfáà yẹn. Pélé yìí lára ohun tí ń jẹ́ challenge ni a lè má kà á kún tí sì di ohun tí ń fà wá lẹ́ lọ́wọ́ sẹ́yìn nínú Islam. Islam ń lọ síwájú mùsùlùmí ṣe kí ni o mùsùlùmí ń jóra yìí ọlọ́mọ ìjà jóra yìí. Lára àtàwé ìta ní òun ni mo tún wọ́n ti fi tag wa internationally bí àbá mi bó ṣe ní ọkọ̀ tó ṣeré tó fi tí wọ́n rẹ́sọ́rẹ́sọ́ yìí tí wọ́n bá dé airport lénìí. Treatment tí wọ́n fún wọn yóò yàtọ̀ sí ohun torí wọ́n ti táàgì mùsùlùmí bíi terrorist challenge ni tó bá spain àwọn èèyàn tó wọ́n gba ń máṣe kọjá lẹ́ẹ̀kan wọ́n ní ká wọ́n gba máṣe mẹ́ta kọjá yàn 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 tó wọ́n tún kọjá kan tó lé wọ́n tún wá rí bíi tiẹ̀ wọ́n fẹ́ frustrate ẹ̀ kí ló fà á torí envy position tí islam wà ní all over the world. Islam is the only religion tó ṣì dúró pẹ̀lú human rights tó dúró pẹ̀lú moral uprightness. Islam ní kalẹ̀ sí tó sọ pé kókùnrin àtọkùnrin máa fẹ́ra wọn lẹ́nu. Islam ní kalẹ̀ sí tó sọ pé kókùnrin àtọkùnrin ká máa fẹ́ra wọn tó gbé ègbésẹ̀ ókúnlé and public. Islam ní kalẹ̀ condemn attachment ṣe ọ̀pọ̀tà wọn pọ̀ sí díẹ̀díẹ̀ ni. Islam ní kalẹ̀ condemn ọkọ̀ onígboro. Tó bá ti pákéjì ara ẹ ṣe eléyìí yọ sókè tí ẹ náà yọ sẹ́yìn mo ní ní kó bá wọ church ṣùgbọ́n ẹ̀yẹ kó dá o kọ́ náà gbẹ̀lá yìí mo bí bàbá ìbámu tó kọ́ sọ fún pẹ̀lú padà sílé kó lọ múra dáadáa wá kó tó ní bàbá ìbámu gan àwọn jẹ̀má ni wọ́n sọ kékeré wọ̀ yìí ṣùgbọ́n ẹ̀yà ṣe ló pọ̀ yìí. Tó gbọ́ uprightness tí islam nìyẹn ló jẹ́ ká ní ọ̀tá tó pọ̀ gbogbo àwọn ọ̀tá yìí wá dé àwọn ọ̀tá aláfowósowópọ̀ tí wọ́n ní commonwealth tí wọ́n fi ń wait war against islam. That is the reason why tí mùsùlùmí ṣe lọ́nà tó pọ̀. Are we getting it? Ṣé àwọn àtọ́ àtọ́ni pé ọ̀tá wa ń fọ àwọn àtọ́ pé àṣẹ islam yẹn mọ́? Islam pèrè ní ìdílé mi. Ẹni máa gbé kọ́ wa wí. Islam yẹ wá níta wá. Ẹni máa gbé kọ́ wa wí. Ìlànà yẹn wá ń pọ̀ sí fún àwọn mùsùlùmí lójoojúmọ́ látara pa lóde sí ọlọ́run. Àti súnà rẹ̀ bí wọ́n sọ̀rọ̀. Ọlọ́run rẹ̀ bí wọ́n sẹ́lá. Bàbá sọ̀rọ̀ nínú wọn wọlé yìí. Wọ́n ti jó ní súnà dáadáa tó sì tẹwa lọ́rùn tí inú wọn nù àti rí wọ̀nyí. Tí wọ́n bá dé airport pé lásán, wọ́n á access wọn times 10 àwọn tó kù. Ṣé ibi intimidation ni? Àwọn mùsùlùmí náà tún máa ń tara ara wa. Ẹni tí ò bá tí ì ṣe súnà débi tí àáfàá sọ́ọ́lù ṣe súnà dé yẹn yóò wá ní ẹmu dáadáa o. A máa sọ fún wọn.
a ma so fun pe isoro ti e ti fun soke ti o ti sun soke ti toro won o ti le se sunu ati e nibe ye yo tun wa mura re ni ota kekere lati ran awon ota lati fo so opo lowo ale se ri awon ni ma da lo se ri awon ni e mo ni pase ma mo si po irupo mo ko han le le lohun lara ti si ma balai la ila ma o je ni ni wo wa ti le da mo si bi ta fa mi o tun mo si ko wa ko de we bi wo ba ni stress to le gezi site ye lati ma bi da ti fe awon meji abi ju be lo lori merin o ko de mo ni to se be na ro ni sa mi gbe ra wa faye ni tori pe intana ilara o wa be ta be tara wa fun awon osa nla ni pari a le so gbo awon challenges yen tan o ta sha ni ara touch e ara touch e ara touch e lara e ta mo fi se complete part for today on ani su tafahumi walistiza kama fira wa shi ya ye o to si muslimi muslimi to mo oni o ze ko ma so pe kini ya to laarin ele ade egba o to bi allah akbar mi ka pe egba mi ni o lara nta so ko to si muslimi to mo oni o ze ko ma ba o paru owe ye pe kini ya laarin ele ade mo to so fun ma ni pe awon mo be ni pa ti won mura daada ye ko te wo lorun awon mo ko ni pa ti won si daada bi ta ba so bi bi ko te wo lorun e wa ta ki mo pe alakata ki ti ni won is that ke lo mo lati fi like late mo youth lawojo ti won si le kulo fun ara ti mo kulo fo bi mo kulo fun yi mo kulo fun community mo kulo fa agbala aye e wa tun attack awon e kalakala ki ti mo to ba ti jesu ma ba won msss ri o ara o bi ti won so fa won mo be to ba ti jesu ma join awon msss ni o ki lo fa mo ni mo ido bale ka won bi won ara ko je ido bale ni o tun je ke lowo si is that the only form of respect is that the only offense ti msss don't liberate awon odo ti je ki mo kulo is that the only offense ti won ni ta so pe gbogbo life omo ye o ko lo join e bi fe ko lo join awon mo mo buro yi eh awon mo mo buro ke guys won ko bi mi o prefer ko mo lo join ke guys ju ko join mss lo and ke guys yari yen recruitment platform never work out is it e wa la work out is mo pa la ojo e wo ye mi to mo láàrin ọ̀sẹ̀ mẹ́ta sígbàtà wà yìí tẹ bá béèrè orúkọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ orúkọ mùsùlùmí pọ̀ láàrin wọn wọn ní àwọn ọ̀sọ̀ àmìn àwọn ọ̀sọ̀ ọkọ̀ tún tó tó tẹ by name àwọn ọmọ tí wọn á rọmọdé mú yẹn fún yẹn ọlọrun jẹ mú yàrá rí ẹ bá yẹ pọ́sọ̀ kọ́ àwọn tí wọn ń tọ owó èrò àbáwọn tí wọn ṣiṣẹ́ alẹ́ lóbìnrin ọ̀gọ̀rọ̀ wọn orúkọ mùsùlùmí wọn jẹ ibi tó sì ti wọ́wá náà láti mú yẹn ọlọ́pàá tó dára ìtawí ọlọ́mọṣẹ́ lágbo ìtẹ́gbọ́ yìí ọlọ́mọṣẹ́ lágbo láti mọ̀ wí láwí ọlọ́pàá ní ọ̀sẹ̀ àmúra ṣe sí ìdáadáa àmúra ṣe sí ìdáadáa mọ̀ tó bọ̀ yẹ rẹ̀ àmúra ṣe sí ìdáadáa àmúra the fundamental principles of Islam. All these principles are also based on the basic legislative material in Islam. And that is what Al Quran and Hadith. And that is the peak of it. Lay Al Quran. Look at this. Look at Qiyas. Look at Ijma. I want to have fun. She mentioned it. That's what I'm saying.
àti kíyàs àti ìjímà they are subject to kíni alukurani sọ kí sì ni àbí ìṣiṣẹ́ lábàáyé lórí ẹ̀ àwọn sí ọ̀nà yìí kí ni alukurani sọ kí sì ni àbí ìṣiṣẹ́ àlàyé lórí ẹ̀ torí àbí ìṣiṣẹ́ wà mọ́tìmẹ́tì alukurani ọlọ́ni ẹ̀ kírun báwo la ṣe mú pọ̀ ọ̀nà máa báwo ni wọ́n la ṣe mú nǹkan ọ̀hún yẹn báwo la ṣe mú àsìkò ọ̀hún yẹn àbí ìṣiṣẹ́ wọ́n ṣe kí ni o. Practical activities of our Prophet Muhammad. Sayings, commendations and recommendations for our Prophet Muhammad is what is Adi is all about. Only our compliment Quran. Quran is an edition. Only Dana, only Deni, only Aditola, everyone of them. What is pure? Or all only? Ibi tó rọ̀ yẹn lágbára ní ẹ̀lẹ́ fọ́ọ̀tì ẹ̀ ó sì ń bá nà mú ìbé ni mú ń bọ̀ nà mú. Làdí sí sí kọ̀mpìmẹ́ntì ẹ̀. Ọlọ́run sì ti kàn fáwọn ẹ̀fọ́ ibẹ̀ àdúgbà wọn mọ̀ tẹ́lẹ̀ yá o. Láyà ń dínkù á ní ilẹ̀ àwá nínú ìwà ìlà wáyò. Mo tẹ́ bá gbọ́ ká pẹ̀ lọ́rọ̀ ànábì tẹ́ bá ti sírí yẹn tó jẹ́ ọ̀tẹ́ntì àdí. Tí èṣe wọ́n ní wọ́n pé kẹ́ẹ̀tì gbà pé wà yìí is another level, another class of revelation. So thereby, it is bound on all Muslims. So nínú ẹ̀ làwọn àfáà tí wọ́n ń juxtapose ni wọ́n ti elucidate níbi tí ààyè kí ló ń ṣẹlẹ̀ ní community rẹ̀ yìí máa ń wá ṣáfihàn yìí. Kí ló ṣẹlẹ̀ ní community wa ìmọ̀mù Máàlìkì? Kí ló ṣẹlẹ̀ ní community ìmọ̀mù wa Ámbàlì? Àti pé kí ló ṣẹlẹ̀ ní community ìmọ̀mù wa Máàlìkì? Ànàfí. Ànàfí, Ámbàlì, Máàlìkì, Ṣàfì. Rahima Omolo, we have nothing against any of them because they were jihadists. Onígbìyànjú ni wọ́n effort wọn náà lè káwá náà mú nípa Islam. Interpretation wọn níbi tí ààyè interpretation bá ti wáyé not in all cases. Let's take marriage for example. Àṣọ ọlọ́run ní kí ọkùnrin fẹ́ obìnrin that is absolute legislation. No one can fault that. We don't need explanation of anybody to know a mature man and a mature woman coming together to become couple. But ibi tí ààyè àlàyé ti ṣílẹ̀ òun ní irú aṣọ wo la lè fi ṣèyàwó yẹn. Ẹ̀yin láìpẹ́ gíní, ẹ̀yin láìpẹ́ àkàrà, àwọn láìpẹ́ jàràbíà, àwọn láìpẹ́ white, ẹ̀yin láìpẹ́ ọlọ́ pink, gbogbo rẹ̀ Islam accommodate. Ẹ̀yin fẹ́ lo hall, àwọn fẹ́ lo open field, àwọn fẹ́ lo mosque, ẹ̀yin fẹ́ lo thursday, àwọn ní friday ló bí àwọn, àwọn ní ẹja mú saturday, sunday ló bí wa. Ibi tí àwọn àdáyé tí wọn àwọn afá àwọn ní kí àlàfi àǹbàlì ṣàfihàn tó ti wọlé nìyẹn. Another example, afẹ́yẹ zakat ul fitr níparí ramadan tí ramadan bá ti di 27th. A ń yàn lórí ara wa àti àwọn ará ilé wa àtàwọn tí wọ́n ń gbọ́dọ̀ wa gbọ́dọ̀ àwọn ará wa ní ìjọ yẹn láàrin 27 and 29 ayọ̀ tiẹ̀ náà. Ibi dálàyé àwọn ìmọ̀mù ṣáfihàn Máàlìkì, Ámbàlì, Ánàfí tí àlàyé tí wọ́n ti wọlé ni pé ẹ̀yin ló jẹ́rọ gbọ́dọ̀ ti àwọn lágbàdo ẹ̀yin fẹ́ lò rẹ̀ sí ẹni gbà ló bí ẹ̀yin àlùbọ́dẹ́fẹ́ fàfà tí. Kò débi wákàtí márùn-ún pé lágàbé òdì kájí. Kódà kò débi oníkàtí dúró lórí ìrún. Torí ànábì ò ní dúró kókè pẹ̀sìkíbìlà. Ànábì ò sì ní dúró kókè ìsìkíbìlà. Injunction nìyẹn, legislature ni pé tó bá fẹ́ kírun. Fàwa
Behind these imams, rahimahumullah, to bring about their own personal opinion to reign. Whereas, kill Allah, so kill Anabi, so do shaju kukungkung, and nothing you are going to do in this noble religion without evidence from Quran or Hadith. Go poor, I don't need that to be. Go poor, I don't need the Quran or the Hadith. Kódà tó fi lórí káwọ́ntìn ẹ máa ra àwọn ẹlòmí kódà láwọn àyè kan nílẹ̀ Hausa wọ́n ní wọ́n ń para wọn bí ò síbẹ̀ ọ wọ́n ní wọ́n ń para wọn lórí pé àkáwọ́ mọ́ra àti àkáwọ́ sílẹ̀. Nígbà tó ṣe pé mo dá ẹ̀rọ àwọn Muhammad sọ̀rọ̀sọ́là àwọn àyè ti ṣe látàlẹ́ kọ́mẹ́sì fún wa ni. Pé pé ọwọ́ ò sì lélẹ̀ kò sì lé ọwọ́ tó lé tí nǹkan ò bá ṣe ìrànlọ́wọ́ kò ní ìfún káwọ́ sílẹ̀ tó ẹni tó bá wúlò fẹ́ káwọ́ sílẹ̀ ẹ fi ilẹ̀ wọn àtọwọ́ ẹ ní fọ́ sí ẹ ẹ fi ilẹ̀ wọn àtọwọ́ ẹni bá lóun fẹ́ kírun òun ó de fìlà ẹ fi ilẹ̀ ẹni bá lóun fẹ́ kírun òun ó di láwàlì ẹ fi ilẹ̀ ẹni bá lóun ó kírun òun ó tiẹ̀ ní fìlà rárá ẹ fi ilẹ̀. Torí ẹ̀kọ́ lọ́wọ́ fi jọ́ọ̀jì ta lórí rúkí kí lọ́wọ́ fi jọ́ọ̀jì àwọn ìnáwọ̀lá àmáyú ìyá àti láti dáhùn pẹ́sàn-án alájẹwà ṣọ́kílẹ̀ díẹ̀. Ipé kí ló ń dìtámì ìmọ̀nà ẹ̀yìn náà mo ń fojú wá sàmì ọ̀gá sí ẹ̀tì mùsùlùmí bẹ́ẹ̀ kí ló ń dìtámì ìmọ̀nà. Ọlọ́ọ̀ni yàdí má yàṣá ìlàsíròtì mùsùlùmí aláta aláàlì ìsàlì nínú ìlàdà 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 tí o lọ ṣe lẹ́jọ́ rú rárá
o ti lo du merin bi ti shaki o pa ti shaki wa pa te pe a ti se convocation e wa be lo ka mi da wo ko a le a o mo de ro je te ra o le jora wa yan o je ra to re ni pe excuses wa e da ko e yo bi wa ni kare ni ki e se fun omo yen cha so wo na ko ni yen yen to wa ti pe kefe ni laye yi Asuna ni fono. Keferio le excuse. Keferio le excuse lati ma mo Olorun. To wa fi le mo be to kan ti o ni bi senu. To mo je ti o da. To se mo pa ashon ke ka lo je ni. Le excuse lati ma choose the right path. Awala lagbara lati so pe onare atelewo but at a point e bi obi o le ma fun omo ni stipend ko ma encourage e ko ma empower lati ni comfortable life ko ma le decide islam to be ko se labe o le kini tu ma ni no your authority is well establish and extended to that point. One day, you shall be a freedom. And in Kinikala, you shall know how we are in Nigeria, what are America? If you want to see someone, one of them will be whatever. You still let him know that this the way, this is the way, that we should know that this is the way I wanted to be. This is the way I wanted to be. Hey, I want to be a Muslim. Hey, I want to be a Muslim. Hey, I want to be a Muslim. This is the way I want I'm to be. I'm the head of this house. This is what I want to do. Take it for it. Because what look on my what look on my soul, now I read that. Who want to die there? Para mo si pe ko lati daran wa je si oko la daran je obirin iya salare ja awon mo ti gogo re o para wa fo lori baba pe kini control to fun won kini direction to fun won ibi to lon wa bo si measure to lon fi me to gba o la ni wa na bi o fi mo rugo ita se ko to ko wa para ya o to ya abi omo ta ni ko lo de ki o ta fun ni moral support moral training moral opportunities eventually kilo ro the freedom yes to so wa lo ya o to ya she ti mo pe ke se pe yi baba yen abi ya yen na lo wa choose me ko si le fiti e ko ba omo Quiero cuanto mi esa. Oye, con el fitia, ¿cómo vamos? Torino, y mi oye, tú vas a ver, che, la fitia con choose the right path. ¿Cuánto es fitia? Islam o si che, ya, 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 ya. Torino va a ya, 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 wanile muslimi ti pelu ni tori pe consciousness yen ko attach e mo personality e pelu olohun ko attach e mo parent e ni in the presence of the parent he is the most gentle human being on earth ti mo to ba de bi tun o ti ni si to si e ti won tu ina ti won tu eje Wasallim taslimun katsiran subhanaka allahumma wa bihamdika inshallah la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk ayo hi ma ya ben dajoni wakati marun afi dajoni wakati marun afi dajoni ramadan kiba afi dajoni Mama she wa la la imori ba
gbàdúrà.